Eman leo gbogbo ọmọ Nigeria aku asiko e aye igbagbe jimo ki won mo ki aye oni gbagbe enikokan nu wa bakan na aye igbagbe church Sunday ki won mo lo o aye oni gbagbe wa sowo somo saiku tin se bale oro atun gbe kini ohun de o atun ti gbe nte mo jede o kabiyesi re Oledumare oba nla ni o ayeye ogun odun ti yomi king opebe to ti bere ise ere ori itage ohun lo nse yi o alias opebe okan gbogi lara awon osere ori itage ilu maka tokunrin mo to bere si mo ni o wa nse dupe o se dupe o ayeye ogun odun oni gbogbo eyan wa nba yomi king opebe ni won wa nba dupe yi o be ni o ti e na ndun gbogbo awon eyan nla nla awon ototo kun lulu ti won wa ninu gbogbon ta wa yi ni gbogbo won na nba yomi king opebe dupe o e wa won loko loko e wa won ototo kun lu eyan opebe ni ki won ka ke yi ke wa lo nsele e ri pe nipa to ti ni bebe owo ago bi merin marun tin lu awon eyan wa reti pe ah kini nsele o sarafa adigo la won ri tin kore Alh Wasiu Alabi Pasoma da oga nlada Wasiu Alabi Pasoma oga nla fuji ni gbogbo awon eyan wa nwo koko pe a abi oni wa ni o abi oni wa ayin eyin na re be ba wenu le be wenu oko daada e ri pe sarafa adigo aremo oga nla ori nkorin lowo yi ti gbogbo eyan si njo ninu hall yi bi se nkorin ninu gbogbo awon eyan na ndo bo se wa ri pe bi owo ago bi marun koja si sale o de kan na bayi la ri gbogbo awon manager mo opebe wa lo ba ikalara awon olugoto kini nsele asi olohun oba mi somo mi lomo o iwo na to ba ngbo mi nle ba nso fọlọ gbogbo olohun somo mi lomo se bi eyan kan lo bi pasuma eyan kan lo bi oga nla fuji oga nla fuji Alh Wasiu Alabi Pasoma eyan kan lo bi iwo na sare so nbi to ba wa peto olohun somo mi lomo o se bi eyan kan lo bi pasuma olohun de mi ni obi omo alalubarika e wa di alo e di alo e sare tele mi e wa lo wo igba ti Alh Wasiu Alabi Pasoma oga nla fuji ti nbo lati lu oba e tele mi ka lo e ju gbogbo won gbodu ayo soke e di agbodu ayo wa soke eyan e woju orun ẹ̀wọ̀n tó sẹ́mọ̀ kí n lè rí yìí bàálù ní ń bọ̀ wọn ọ̀kárẹ̀ ọmọ alálùbáríkà tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sì mọ sọta yóò fi parẹ́ Alh Wasiu Alabi Pasoma ó ti bọ́lẹ̀ ó ti bọ́lẹ̀ ẹ̀wá jẹ́ kí gbogbo wọn tún sáré lọ sí muritala airpọ̀tò kálọ̀ pàdé Alh Wasiu Alabi Pasoma kọ́ máa bọ̀ wá sọ́dọ̀ yomi kéńdì ọ̀pẹ̀bẹ́ òun náà ń bọ̀ wá bá dúpẹ́ ni ọlọ́run sọ mọ́ mi lọ́mọ o. oníkálukú lọ́lọ́wọ́ tó ń pè. oníkálukú lọ́lọ́lọ́rẹ́ tó ń pè. báwo àwọn tó bá ṣe tiwa máa pọ́n ọ lóore bí airport wo sọ́bọ̀ ìmọ̀ pàdé bí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti london yìí bọ́ra wọ́n ṣe wá pé mi láti airport tó lába ẹ̀ka o nítorí ọ̀pẹ̀bẹ̀ yọ̀ mí ni mo ṣe wálé tó gba tàlàmí bá àtúmọ̀lá àgbàtàgọ́ ni. ẹ̀pọ́n ní ṣé mo máa dé ṣé mo máa wálé wọ́n ní ṣé kò ní sí disappointment wọ́n lọ́lá wọn bá òní jẹ́ ọkọ̀ òfurufú òní jájúmọ́ a ò ní rógun dìlé torí tó bá yẹ ká gbéra lówùúrọ̀ yìí tábàlá ní dìlé bí wákàtí mẹ́ta bá tó kò sí máa ṣe máa dé àwọn kan wá ìjókòó tí kọ̀rọ̀ wọ́n ní bá àti sọ fún pé kó má pé bàtó òun ló ń bẹ ogún lélẹ̀ àbákàmì àlàbí erin ṣáàtì ẹ ò fún ọ lọ ọrọ sọ ṣeun ó ṣe. ní tí mo wá fẹ́ ṣàlàyé fún gbogbo ẹ̀yin ọmọ nàìjíríà pàápàá gbogbo ẹ̀yin olólùfẹ́ fuji tá a bá tó wá ń sọ̀rọ̀ nípa fuji kì í kàn ṣe fuji ṣáá k
kìí ṣe fuji ṣan ta ba sọ̀rọ̀ nípa fuji authentic fuji original fuji alubarika fuji ta ba sọ̀rọ̀ nílẹ̀ káàrọ̀ òjire nínú gbogbo àwọn tí ń kọrin fuji ní nàìjíríà yìí àti lókè òkun ṣe mọ́ pàrọ̀ tàn yìí wọ́n ní káwúsá ó tàkìtì ó nílẹ̀ le ẹ bèrè pé sáà ni ó tàta ìtẹ́lẹ̀ ni Alhaji Wasiu Alabi Pasoma ọ̀gá ńlá fuji alálùbáríkà ọmọ ànábì ọmọlé jésù nínú àwọn tí ń kọ fuji sọmọ mi lọmọ o ṣèbẹ́ èèyàn kan ló bí Alhaji Wasiu Alabi Pasoma ẹ wá gbọ́ o iṣẹ́ tọmọ alálùbáríkà yìí rán mi sí yín rèé Alhaji Wasiu Alabi Pasoma ọ̀gá ńlá fuji ẹ jẹ́ ń kọ́kọ́ ti bí bẹ̀rẹ̀ náà ta bá ń sọ̀rọ̀ nínú gbogbo àwọn tí ń kọ fuji nílẹ̀ káàrọ̀ òjire ọ̀kan gbòógì tìlú mọ̀ olókìkí ńlá láti ìgbà tó ti bẹ̀rẹ̀ kìí ṣe ẹni tó jẹ́ pé agbọ́rí ń gbà kan àbí àtúngbọ́mọ́ iná rẹ̀ òjòlu ẹ̀yìn rárá láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ẹ̀yìn náà fojú inú wo ẹ wò bá Alhaji Wasiu Alabi Pasoma ànábì ọmọlé àgùnmu òwò àlùbáríkà nínú gbogbo àwọn tí ń kọ fuji nílẹ̀ káàrọ̀ òjire ẹ wò bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ fuji. Kìí ṣe lónìí nǹkan tó jẹ́ pé a ti gbọ́rí àgbọ́mọ́ gbogbo ìgbà tó ti bẹ̀rẹ̀ láti gbésí ayé ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ orin ń lọ síwájú sí ni o ẹjẹ́ ò látòrí rẹ́kọ̀dù àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta gbogbo rẹ́kọ̀dù yìí bó ṣe ń ṣe ní kọ̀ọ̀kan ìní ń lapa nínú ayé ẹ̀ ṣégbà tó ṣe demand ni ká sọ ni. ṣé mi ni ìjùmọ̀ ẹ mọ oríṣiríṣi àwọn nǹkan tó jáde ń bẹ̀ ṣígbà tó ń fi confidence kọrin tó ń la fẹ́ sọ ẹ̀yin ẹjẹ́ ti bi ìsáná ẹjẹ́ fi kí èso ògùn ẹlẹ́kùn gbogbo ọmọ nàìjíríà pàápàá gbogbo ẹ̀yin olólùfẹ́ eré fuji gbogbo ẹ̀yin tí ẹ tó wájú olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasoma ọ̀gá ńlá fuji ọ̀gá ńlá one ẹjẹ́ pera wa sákìyèsí kan ẹdẹkùn ẹjẹ nkọkọ tayin lólogbo nkankan náà yóò dàbí eré ni kìí ṣe ìṣeré á dàbí ìbéèrè kìí ṣe ìbéèrè ṣùgbọn nkan tẹyin èèyàn ò mọ pàápàá pẹlòmíín sì tún mọ ṣùgbọn àwọn ọlọtẹ bí ọba gúgú sọtẹ bí ọba sóbìnrin tó bá jowú ọbẹ rẹ ò lè dùn àfi kó bìnrin ó jowú o lọbẹ rẹ ó fi dùn ẹdí àti ibi ìwọsọ Alhaji Wasiu Alabi Pasoma ẹdí àti ibi ìwọsọ ẹ ẹdí àfi bẹrẹ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ẹ̀yẹ́ wo bí ṣe ń múra bí nǹkan yìí ṣe ń lọ Alhaji Wasiu Alabi Pasoma iná ló ń tẹ̀lé iná ló dé ó sọ pé òun ò sùn lòun fi sún síwájú tẹ́yìn náà bá wọ̀rọ̀ yìí ń tòótọ́ ọmọ alálùbáríkà yìí kò sùn ló dé ó sún síwájú o láàrin gbogbo àwọn tí ń kọrin fuji ní nàìjíríà yìí ẹ̀yẹ́ dí àwò dáadáa ẹ dákun ẹ gbọ́ mi sáwọn fuji tó kù ṣé wọn lògbà àbí wọn ò ń wọṣọ ṣùgbọ́n ìwọṣọ tí Alhaji Wasiu Alabi Pasoma tó bá wọ̀ ó ní gbogbo àwọn èèyàn ìlà wọn náà ń wò kọ́ṣe pàápàá lágboolé fuji Alhaji Wasiu Alabi Pasoma n tó ṣe inú fuji àkàǹkàtán ni o ẹjẹ́ nkọ́kọ́ pè yín ṣàkíyèsí kan láti ibi ìwọṣọ ń fuji tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ti rán fuji nínú ìmúra ẹ ti mọ̀ pé eléyìí fuji ní ń kọ́ ọjà ẹ rí bó ṣe múra ni ṣùgbọ́n Alhaji Wasiu Alabi Pasoma òun ló blend rẹ̀ débi pé onífuji lè talking onífuji lè wọṣọ tó dáa lọ ságbo yàtọ̀ sí pé kákan múra sá tí wọ́n ti mọ̀ pé òun fuji ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ nírònà ọlọ́pàá wọ́n mọ̀ ń kó wọn káàkiri ni wá ni ẹ rí bó ṣe múra wọ́n mọ̀ ń bú wọn ni wá ni ẹ ó dàpọ̀ àwọn ọmọ eléré fuji ni ṣùgbọ́n nìsín bí wọn ò bá sọ fún ọpọ́ fuji lẹ́ni ò lè mọ̀ torí bí wọn ó ṣe múra bí ẹni tí ń lọ sí ọ́fíìsì ni ẹ̀yẹn wò múra pàṣọ ẹ̀yà bẹ̀rẹ̀ báyìí ẹ wò ó gbogbo nǹkan Alhaji Wasiu Alabi Pasoma bá ṣe òun làwọn èèyàn ń ṣe o kìí sì sóun náà àlùbáríkà tọ́lọ́run ti fi ṣiṣẹ́ ẹ̀ ni ìwọ náà wàá gbàdúrà níbi tó wà ẹgbẹ́ tó ọlọ́run o fàlùbáríkà ṣiṣẹ́ tèmi náà kó o ṣe fàlùbáríkà ṣiṣẹ́ pàṣọ because níbi tí Alhaji Wasiu Alabi Pasoma ànábì ọmọlé ọ̀gá ńlá wa tó bá dé lọ́jọ́ ti tèmi yìí ó ti dànábì kan téèyàn lè máa fi orúkọ rẹ̀ tó lè máa fi bọ́lọ̀ ń sọ̀rọ̀
to le ma fi seregun solohun pe se bi wo lo se ti pasuma bayi ki wa lo de olohun o mo gbagbe emi na olohun mo gbagbe emi ati gbogbo awon to nlori ofe lati ma wo cassette yi olohun mo gbagbe gbogbo wa pasuma npa bagi ni gba kan gbogbo awon eyan na won pon bagi ni gbogbo awon eyan ka kere patapata onikaluku na n kasa yi e tun wa di awo bi pasuma to ba wo sokan leni igba te ba ma fi ri laarin jo meta abi ose kan abo se keji aso ti Wasiu Alabi Pasoma to ba wo ninu record yi on leyin na ori ti gbogbo eyan ti won mo wo ka kere o wa nfa won tailor lo nje Albarika ala ara ladi Wasiu Alabi Pasoma Olorun ni di o baje ti temi na ko ni baje ati gbogbo eyin te n lanfani lati mo wo cassette yi albarika ara ti inu ni baje o inu yin o si mo dun ni ikanu awo gedengbe ibi teru Olorun ti wa ba mi re o ibi teru Olorun ti ba mi ninu aye Alhaji Wasiu Alabi Pasoma re eyin to gbo ni tokan o ma lalu barika e oga nla wan o fe lo korin bikan se n gbo mi o fe lo ko ni ojo wa ti lo toro lawon alejo nile e lomo le o kan sare wo so guruguruguru bo se wo e tan nile e won wa debi ti won ti fe korin eyin ko yi gbogbo omo Nigeria ti n gbo mi e gbo mi daada o won wa debi ti won ti fe korin o ti wa lori stage o ti gba mic ni wa edi awo ko to je stage manager lo ba ni ah Alhaji Wasiu Alabi Pasoma oga nla e ri pe aso te wo kuro nle yi o di ewu mo ni kin la fe se bayi dide wo ma ti wa dide ta o bali ga dide jakushi deji pelu gbogbo awon manager manager gbogbo awon lowo otun paso gbogbo won won dide canvas gbogbo won dide won Alhaji kin la fe se o ma lalu barika yi kan ni ewo begun ba subu ngba mi o ma nso didan ni e ma do won palo e je ko won mo ko ni yi lo be ah ka bi e se elelumare olohun falbarika sise temi na falbarika sise temi na e to ti wa nu e olohun mo di o baje tara lati Wasiu Alabi Pasoma e na olohun mo di o baje ki mo fe fayo nu oro e ki mo fe fayo ni pe Alhaji Wasiu Alabi Pasoma omo fi aso odi ewe omo fi korin be igba ti record yen ma jade ni nkan bi ose bi meji si meta dani kiti n ba paroko ja mi o igba ti record yen ma jade ni nkan bi ose bi meji si meta te ba wo gboro igboro ti daru o igboro ti daru gbogbo eyan na bere si ni wo so odi ni awon eyan na bere si ni wo so odi kaakiri ni lai mo pe Wasiu Alabi Pasoma gan to wo so odi yi kuro nle komomo sugbon eni aye ba nfe ki labuku ki se laba won kankan ase lo to ni pe eni aye ba fe ri no fe ri o ko si gba ti won ji ti won o re eyan okanu o okan tunu awo gedengbe ibi ti mo tun ti wa gbosu ba kare fun ma lalu barika e Alhaji Wasiu Alabi Pasoma erekun e di awo se nibi keyan o ko eyan mara so hun la fe so ni Wasiu Alabi Pasoma laarin gbogbo awon tin ko fuji ohun le towo tewo le bayi to fi nfa gbogbo eniyan mara orara gbegbin ki tete binu ki binu ko si nkan te se fun ti o te lorun ti eni pe toro ma nwo eyin ohun na ma nwo gba to bere idi ati tumare ti e fi karameni kankan gbogbo eyan to ba de e ka abo ni so kuku ti sori ninu life cassette kan o tun so oni to transformer lohun opo ona lohun o be pogun pe pogbon be ba fe fana la rohun e fana ti na le yin o si tan sugbon e mo pe yanju ati ti ohun subu de bi pe olohun ti e wa ni fun yin se e wa di awo e di awo e di awo ntoto e wo ye elere to ti tara Alhaji Wasiu Alabi Pasoma to ti tara e dide lojo titi ni yi aimoye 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 awon elere ti won ti tara e ti won ti tara e loruko ibi teru olohun to ti wa ba mere ti mo ti mo pe e wo ko siru olohun o ko siru olohun eyin e tun wo e je ati bi isana ka fi ki eso ogun ke sote tawon awon lote ti won ba ma soro wa ni bile ke ba ja o baba sa ki pe mo itumo oro yi to mo tile ke ba ja ta ba sa ki pe mo wa re o igba ti Alhaji Wasiu Alabi Pasoma oga nla to fi n pera e ni araba n bi elekeji to fi n pera e lalala ba bi elekeji gbogbo awon olore atawon songbe kan nita won ni e eni to lo oro mo ni bi o ba lo oro meni kan ta lomo iya e ri eria oluwa ti mo Mama, koye baba, Oluwa ti mo
ta lo mo ri ta lo mo baba labule bi tero olodun ti wa ba mi re alaji wasiu alabi pasuma o wa ni to bile ke to hun ba jabo mba sa ileke yo pe yo si tunle mo ta o da fola won ba mi ledumare igba ti alaji wasiu alabi pasuma to wa wo pe to bo me ni ba to loko o in loko ni bo me ni ba si to lada asimada le lowo igba mi nsire bo me ni ba joba baba la ni dobale fun afin re la ni de o omo lomo o kuku wa da duro anabi omo le oga nla one o wa kuku da duro fun re olohun oga nla jibola mo de o paso won da o ganle abuji na re o kuku omo na go iru ede wo lo ku tai iru ede wo lo ku tai Confirm on the abat where What ya tell every day to ya do What I love you yeah. What ya tell every day to ya do What I love you yeah. La ewa di awo igba to npere lo ga nla yi ti igba to fi npere ni araba nbi elekeji igba to lohun oga nla wa e di awo igbega igbega ore awon ore ani amoriye orisirisi ore tolohun to wa nse fun alaji wasiu alabi pasuma nigba to npere ni oga nla wa se bi gbogbo yin na nfoju re akankatan lori olohun ninu aye alaji wasiu alabi pasuma sawon to endorse to fi se abansado won lo la koko won tun lo lele keji tori akoko ti won ba dowo po won rerin won rere won roju owo oka tunu o opo akankatan ni e tun wa di ati bi sana ki esogun omo lalubarika e o tun wa lawon kankan ti ma nso o tun lawon kankan ti ma nso aniwo ki la nfani owo to hun ni gan tawon kan wa lo hospital abi ti won wa nle osan tara si ni won ki la nfani yeye owo to hun ni to hun ni le fi sore eyin na e wa gbo o eyin na e wo ti ti awon omo ilewe to fun scholarship so hun la fe so ni e mo ye awon omo be abi awon omo ti ohun ati wasi wasi la omo wasi walabi pasuma ti won jo lo lewe ti wasi wa lo salaye fun baba egbe daddy mi edakun awon ore mi ta jo lo lewe awon bi meji abi meta ko mo si nkan kan lowo awon ebi won won wa nle alaji wasi walabi pasuma bi mo se n ba yin soro yi okan tunu eyan to wa gbo eleyi e to gbo eleyi laarin gbogbo awon fuji eni to ba le seru nkan ti wasiu alabi pasuma tun se ti mo fe so yi ebe kon to hun o jade ko kan lorin ki gbogbo aye gbo mo mo ye awon to je pe won na wo falaji wasiu alabi pasuma nigba kan ri to ba je pe igba yi odo bi ti tele mo ko sowo lowo won bi ti gba kan mo e mo yi olorin be to je pe gbogbo awon to je fans won ti won nawo fun won gba kan ko wa sowo mo ti won ba pada ra won eni nlagbo won o ni ri won bi igba ti won re eyan won o ti enu menu ki won iyato ti pe ti pasuma bara won ti nawo fun tele ti o wa sowo lowo won mo akoko yo sapanle won yo ni ka won manager ki won lo fi won joko sibi kan ki won bere nti won je nti won mu a fun won yato si yun opolopo ni o to fowo ran lowo lori business ti won se aimaye eyan be won o to asiri o in si fe kan nikan ko gboro ti mo nso yi o olohun o enu mi wo lobe eja eyin e wa tun di afoju nu wo ta ba soro nipa alubarika alubarika kankan o si nbi kankan alubarika kan o si ko si lagbo ile fuji ninu gbogbo awon ti nkorin alubarika re eyin na e wo ma lalubarika yi eyin e wo wo so e wo rin alaji wasi walabi pasuma e wo gbogbo nkan ti olohun ti se e wo gbogbo ola ti olohun ti da e gbogbo nkan ti olohun ti se ninu aye e ni mere baba n soro o ko yan mara o ba yan se gbogbo awon fuji ti won tin pege nigba kan tele ti gbogbo won sa lo ko se ni toko won ti gbogbo won na fi sa ti won fi sa wa pada pe a alaji o anabi o mole ka bi e si re o eyin e wo gba ti won gbe moto alaji wasiu alabi pasuma lo ero lo mole nijo ti won gbe moto alaji wasiu alabi pasuma lo gbogbo eyan to wa nbe lojun na lohun bi igba ti won wa tatafa ati moruwa ni ohun gan fun re wa nwo pe
se nitori imato le ro se po to bayi ti won wa n ki ohun soro soro lo bi ka si nkan awon tin se magazine lori sirisi o nkalu kupo awon fans na lo ti won wa n ki alaji wasiu alabi pasoma latari imato awon commission of police awon oga olopa kaakiri nile ye ati loke okun kaluku ti gbo o eni ti o le wa won pe phone ri o seme laaro ojo ta nso e gbogbo awon eyan wa nbere pe sari moto yi awon elegan ti nso nta ku re moto ti won ti gbe lo ku tonu moto to ti so dashi boda moto to ti so kini kan eta won ara package eta won so kaakiri nu sugbon akabiyesi ri eledumare oba nla ni e o eni aye ba nfe yi labuku kankan lara amo to gbe moto yi lo nigba to di bi ose bi meta si merin osu kan le si waju die jenejine ti gba won na bi won wa ki ma paro fun yin talaji wasiu alabi pasoma ti o so fe ni kankan re awon to gbe moto yi lo ko se ni oko won tawon na fi gbe moto yi wa se omo le pada peto alaji o oru na fi boju se mo poru la seka e nba se lo san oni farare lo oru na gbe moto yi wa ti won ti mo pomo le o ti da alaji wasiu alabi pasoma nikan ni o wa nle pela won bi melo kan ti won jo ngbe nu omo le nbe won lo sado pasoma won ni e dakun o baba eforijin wa o ijo ta gba moto lo yin a mo pe yin le wa nu moto yi to ba se pa mo pe yin le wa nu moto ni alaji a ni daru ewo edakun tori itolohun bo ni e sanu wa eru wa ba won ara bi gbogbo emi won ni pe boya oga nla fuji boya yo kolopa abi yo se kankan mo ngba jini mo won e gba nkan ti wasiu alabi pasoma oga nla wan e gba nkan to so oniya ewo epo mi daada epo eko kokoro moto to wa lowo yin e sa ku dani sugbon imorun ohun si yin re e dakun tori itolohun e ma jale mo papa kin lo mu yin te fi wa ro pe se o le lokan oniya ewo e ma binu bi oro olu yi se ri na ni awon kuku kawe awon ti mo business to ye ka won se sugbon gba ti o sowo la won fi wo pe ona to yare fa won lati to oba ni nda wasiu alabi pasoma ni nda to e ma chale mo o e ma lo ah ere la won ara bi pe eyan to ba le seru e amo gba ti won fo glass mo to elere kan amo ye eyan to fo lopa arrest ninu LTV ni Lagos television nigba na lohun kabiyesi eledumare omo olomo ki ku pariwo oni egba e ma lo e ma gbe moto yi lo awon ara bi to wa data ese won ko le won to wa pada pasoma tun ni kilo data e fi pada oni alaji lo to amo pe ti gbe e ti dariki wa sugbon moto te ni a ma gbe lo yi o ga nla fuji anabi omo le jesu fuji ko se po nu e o si tun to bapo e mo bi se mo nse gbogbo apo e mo nwu fowo ni bo se to bapo ti gangare lo kowo li an lowo o tun fun an lowo ti won le fi bere business o wa ni e dakun o e jo e mo jale mo o e dakun tori olohun awon ara bi idobale won lo asiri temo nipa wasiu alabi pasoma oni mo tun so fun yin yi se leti ya e ngbe toko fun ya e so nla fe so ni ile to je pe teyan ba debe yo ta ida fọlọhun eledumare pe kabiyesi eledumare yo ilere o eyin na ewo le talaji wasiu alabi pasoma oga nla wan omo iyawo anabi ewo le toko fun mama e o ewo le toko fun iya lalubarika iwo na to wa jobirin yala obirin ni okunrin ni o to nwo kaseti yi boya gbe titi lo wa sare bere fun kaseti yi sare ra enu ose sare ra kaseti yi ko mo mu lole iwo to wa jabi amo iwo na so pe to olohun o emi ni mo se wahala lori omo o je ke mi na kin jere omo bi ya alaji wasiu alabi pasoma bi se n jere omo e lojo titi ni yi eri o ilere o wa mo so be pe so mo mi lomo
se be yan kan lo bi Pasuma somo mi lomo o ilere o ile toko fun yen nu eyin o ka wa gedengbe o e wa di a lo si bi ore tolorun se fun oga nla fuji gangan fun ra e ewo ke ma paro fun yen ni ti o paro ni o so pe le ri ohun wa n kosofo abo wa n ka shanfa ile le yin wo yi o ile le n wo yi o te ba sapa te si se ota je to ba mu owo lowo daada to si mo original nkan yato si nkan se no to igi to pe kan pe ti ati doko ni baba labule eyan to de golo mafila o npe ti ati kan paanu bi o ti e ti loja lora e di abere lowo e pe to de mafila nko eyin na ti ri le ye ti ri bo se ri o o yato sawon ile meta ile merin te ti ngo kiki e ile eyo kan pere to ju egbegberun le lo re o iwo na wa so fọlọrun pe to olohun mi je nla se yori lori gbogbo nti nba dawole o je nla se jere lori gbogbo nti nba dawole o falubarika sise temi na o bo se falubarika sise alaji wasiu alabi Pasuma ilere o tanto be ko wa so ile bambare ile kan to je egbegberun ile lo eyin na ewero biba ti won ba laji wasiu alabi Pasuma dupe ni o pick estate se ti ri ilere o ile ni gbogbo yin ri ewo daada to olohun oba mi ore ti o ni pekun olohun wa se fun mi o eyan kan to je egbegberun eyan lo olohun je ki gbogbo wa mo gbianju tete gba kase ti ibi ti won ti nta bo se wa rai alubarika ti wonu ise o ti wonu ile e o ti wonu gbogbo nkan to ba dawole gbogbo eyan lo fi alaji wasiu alabi Pasuma ko e ti tan o e si tun ma ri na wo e tun ma wo nkan wo e tun ma ri orisirisi eyan ma sun o ke le so si